mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé mo kí wa wípé a kú dédé àsìkò yìí o ẹ̀yin ọmọ aládé Oòduà gbè wá o kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè ẹ̀yin ènìyàn mi orí ètò ẹgbà yìí ẹ̀wò ẹ bá wa dá sí orí ètò náà la wà lọ́wọ́lọ́wọ́ báyìí o ó tún ní fídíò kan àrà ọ̀tọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe mọ̀ pé ìgbádùn tiyín iṣẹ́ tiwa ni ẹ̀yin èèyàn mi mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká tún jọ farabalẹ̀ ká jọ wo fídíò yìí ẹ jọ̀wọ́ o ṣe mọ̀ wípé nínú àwọn fídíò tá a bá mú wá tẹ́ bá wa ń dá sí ǹjẹ́ ẹ mọ̀ wípé àwa náà máa ń kẹ́kọ̀ọ́ nínú àwọn kọ́mẹ́ǹtì yín tẹ́ bá ń fi sí abẹ́ comment section yẹn ǹjẹ́ ẹ mọ̀ pé a máa ń wò ó tá a máa ń kẹ́kọ̀ọ́ kódà ẹni tí fídíò yẹn gan bá kàn gbàrà tó bá wọlé báyìí pé fídíò òun ni wọ́n sọ̀rọ̀ nípa èyí ibi kọ́mẹ́ǹtì là kọ́kọ́ lọ ẹ̀yin ènìyàn mi kọ́mẹ́ǹtì yín ṣe pàtàkì ní gbogbo fídíò tá a bá mú wá lórí ìkànnì àrólé baba 1010 TV yìí ẹ̀yin èèyàn mi ẹ bá mi tún farabalẹ̀ dáadáa ẹ tún jẹ́ ká tún jọ wo fídíò yìí ohun tẹ́ ẹ bá tún rí ẹ jọ̀wọ́ ẹ fi sí abẹ́ comment section ẹ ṣé mo dúpẹ́ o ẹ̀yin olólùfẹ́ mi tó bá wá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́ ẹ máa bá ètò wa yìí pàdé èmi ọmọ yín náà ni ẹ subscribe sórí YouTube channel yìí gbogbo nǹkan tó ń lọ yálà lórí Yorùbá Nation ni àbí káàkiri àgbáyé ní pàtàkì èyí tó kọ̀ wá gbọ̀ngbọ̀ngbọ̀n ilẹ̀ Yorùbá gbogbo tó ń lọ ńbẹ̀ orí ẹgbà yìí yẹ̀wò ẹ bá wa dá sí i náà lẹ ti máa rí o ẹ subscribe kájọ máa gbádùn ara wa ẹ ṣé mo dúpẹ́ o àbí kí kájọ máa kẹ́kọ̀ọ́ gan lọ́dọ̀ ara wa fún kọ́mẹ́ǹtì yín ẹ ṣé mo dúpẹ́ ẹ farabalẹ̀ yín èèyàn mi ẹ bá mi wo fídíò yìí. àti kí n já fẹ́ jọba choreography yẹn pọ̀ jù ọba là ń sọ yìí ẹnu ẹ̀ lọ́wọ́ ẹ wo projection pé Aláàfin kò jẹ́ kí Nàìjíríà kò ní dá fún Nàìjíríà ó dà pé àwọn èèyàn gẹ́ẹ̀tì nǹkan tí mò ń sọ láàárọ̀ yìí mo kí ẹ Usman no ṣé bẹ́ẹ̀ mi ṣe rí ni àbí èmi lèmi kàn rí bẹ́ẹ̀ bí as a person tó ti gbé ní UK tó ti witness for 27 years mo ti rí bí wọ́n ṣe ń ṣe ètò àwọn ọba àtàwọn ọmọ wọn àtàwọn ọmọ wọn ọba Aláàfin ó fẹ́ joyè gbogbo ẹ̀ wá rí ẹ wo ọdún mọ́tò tó gbé kábíyèsí sí kábíyèsí Elédùmarè títóbi ẹ o Aláàfin ikú bàbá yèyé Nàìjíríà ni olórí burúkú gọ́vnà Ṣèyí Mákindé òun agun mọ́tò ńláńlá tó da ẹ wo mọ́tò tó gbé fún kábíyèsí ó jẹ́ kí kábíyèsí ní kó bá òun gbé orí Ṣèyí Mákindé wá kó gbé sórí gbáǹbẹ̀ kó gbèsè lé ó náà gbọ́ yẹn ọmọ Yorùbá ẹ̀ rí ìta àwọn sọ kọjá ọ̀rọ̀ Fúlàní o mo kàn wo gbogbo ẹ̀ báyìí mo ń fò pé ẹ wòran we are talking about the Aláàfin the Aláàfin of Yorùbá empire kan ẹ wo kò sí choreography ọmọ tó ń pè choreography kò ní da fẹ́yìn olóṣèlú ẹ ní ṣoríire ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣe ọba Aláàfin gbogbo ẹ̀rí wọ̀ṣìwọ̀ṣì no planning no nothing because Ṣèyí Mákindé ò fẹ́ náwó olórí burúkú ara ẹ̀ fẹ́ fi owó tó jẹ́ kó fi ṣe Aláàfin tí Aláàfin máa fi mọ̀ pé yes òun wọlé ó fẹ́ gbé lọ fi ṣe election ó ní ṣoríire a máa da gbogbo ẹ̀rú ni mo sọ fún yín ẹ̀ ní kúre dumb bastard Aláàfin ẹ̀yẹ wọlé tán wicked people ẹ̀yin ìkà ọ̀bàyéjẹ́ a sì ń rèézò owó ní kókó ọ̀bàyéjẹ́ olórí burúkú mo kàn wo gbogbo ẹ̀ báyìí láti bí báyìí fídíò tó ń ṣe gan sẹ́ gbogbo ẹ̀ Aláàfin tó yẹ kó ní mídíà tiẹ̀ tó yẹ pé ó yẹ kó ju gbogbo mídíà Nàìjíríà lọ ó yẹ kí palace ní mídíà tiwọn tó jẹ́ pé owó tó máa yìn do you know what the palace mo ń bọ̀ ẹ jẹ́ n gbú kọ̀ọ̀kan wá what is the budget for King Charles mo ń bọ̀ ẹ̀yẹ́ kákọ̀ kí n kọ̀ gúgùn kankan ẹ wo nǹkan ẹ wo tí BBC gbé jáde fún mi nísìnyí mo lè fi wọ̀nyí ó dùn mí pé a lo software láàárọ̀ yìí but kò má tà manage màmá gbé laptop yẹn wá báyìí kò convenient fún mi ẹ wòran do you know that King Charles' coronation cost us £72 million.
ẹ ní ṣoríire gbogbo ẹ̀yin governors yẹn ẹ ní ṣoríire ni mo sọ fún yín. èèyàn kan wá ní ká dákẹ́ idiot all over the place ọmọ Yorùbá ìwọ ń gbé labroad ìwọ rí bí àwọn ọba àgbáyé ṣe bó ṣe ń project wọn síta tí àwọn project Aláàfin síta ẹlòmíì ò tẹ̀ nímọ̀ pa Aláàfin ló ń lọ yẹn. ara ń tàn sọ pé ká gba country nìyẹn náà. ẹ kàn fi pé bí àyàn kan máa pariwo lórí social media mo rẹ̀ gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ ó jẹ́ kí brother mi brother mi orúkọ tó wà lamẹ́ríkà bàbá mi Moruf irú àwọn kan tó yẹ kó máa sọ nísìnyí yẹn pé kò ní dá fún Ṣèyí Mákindé tó gbowó jáde pé ká fi ṣe coronation Aláàfin àwọn olóyè kó máa fa gbogbo wàhálà yẹn ìtẹ́mi gbé dání ó pọ̀ ju èyí tó yẹ kó máa sọ nìyẹn àlùmọ́rù bẹ́ẹ̀ ni nítorí kí brọ́dà mi máa bá Ṣèyí Mákindé sọ ni pé kówó jáde ọmọ àlè owó ń bẹ lọ́wọ́ ẹ̀ ṣìgìdì owó ń bẹ lọ́wọ́ Ṣèyí Mákindé ṣọ́run ló lówó yẹn ni taxpayers money kò ṣeye ta ná fún Aláàfin tó kéré bomb bastard ẹ̀ ní ṣoríire ó kù díẹ̀ fún gbogbo yín ẹ wo bó ṣe ń ṣe gbogbo ẹ̀ Aláàfin mo kàn jókòó mò ń wo gbogbo ẹ̀ láti tàn báyìí mò ń wo pé àárá àwọn ọmọ Ọ̀yọ́ kẹ máa bínú kò sí choreography kankan. Nothing. The reason is because Nigeria ta wà tẹ́lẹ̀ Sultan of Sokoto fẹ́ gba Aláàfin mọ́ wa lọ́wọ́ a tún wá rí i pé Yorùbá ló gbà ẹ wá fẹ́ ṣe choreography ẹ wá ṣe gbogbo ẹ wọ̀ṣìwọ́ṣì ni o wọ̀ṣìwọ́ṣì odindi Aláàfin. King Charles' coronation cost the UK 72 million pound sterling. Ẹ calculate padà sí náírà. Idiot all over the place. Ṣèyí Mákindé kọ̀ fún wọn ó lè nìkan kó 50 million fún Aláàfin kó lọ fi ṣe coronation. Kò ń ṣe Aláàfin ló yẹ kó náwó. State ló yẹ kó gbówó sílẹ̀ pé wọ́n máa fi ṣe Aláàfin wọ́n máa fi ṣe coronation. Nǹkan ti ṣe wá ọmọ Yorùbá nǹkan ti ṣe gbogbo wa including myself. Nǹkan ti ṣe gbogbo wa pátá bóun ẹ̀kọ́ náà fẹ́ Yorùbá nation wọ̀ṣìwọ̀ṣì tẹ máa rí náà nìyẹn. Mo fẹ́ Yorùbá nation ẹ̀yin ọmọ Yorùbá nation yẹn wàhálà yín ti pọ̀ jù wọ̀ṣìwọ̀ṣì ọba tá máa rí náà nìyẹn. Aláàfin là ń sọ̀rọ̀ ẹ̀. Èmi dé pálásì ikú bàbá yèyé wọ́n múná lọ mọ́mẹ́ ọba wa mú torchlight nínú palace. Ọlọ́ọ̀bá o àwọn ọba yẹn ti jìyà àwọn ọba wa ti jìyà wọn àmú tẹ̀tí kọ́kọ́ wọlé lórí chair tí bàbá jókòó sí ní mo wó bàbá ẹ má dá yẹn lóhùn a máa gbádànù nísìn a máa gbádànù àwọn tó máa ń káàkiri a máa gbádànù nísìn mo ti gbádànù. Aláàfin mo dé palace mo náà àbí bàbá ń fi tọ́ ìṣeré ni ìyẹn the late ikú bàbá yèyé wàláì nígbà tí náà dẹ̀ ṣẹ́jú báyìí ní kábíyèsí bá tan torchlight nínú palace ọba. ṣé bí náà ṣe ń kú lọ́dọ̀ àwọn òkè owó nìyẹn ṣèbẹ́rí ọmọ òkè owó ẹmọlé ẹ̀ náà ṣé iná máa ń kú nínú ilé tiwọn gbogbo máa ń ṣàn wọn yẹn tán ní Banana Island ní kinní kan ṣé iná máa ń kú nínú ilé Michael Adenuga iná ṣe lè máa kú nínú palace ọba wa. Nǹkan ti ṣe wá mẹ́wàá ti ṣe wá nǹkan ti ṣẹlẹ̀ Yorùbá gan we are in danger serious danger owó la ṣe raise ìyẹn ló ṣe pàtàkì. Mr. Koiki not the first bank ìfowópamọ́ sílẹ̀ Yorùbá no more English ọ̀dà wọ́n ní ìfowópamọ́ ẹ fún wa ní owó pé mo rí ikú bàbá yèyé kò ń ṣe ẹ̀mẹ́wàá kò ń ṣe tá a lè máa sọ adé palace báyìí even including some of his private residents kò sí iná
àtúndé private resident wọn bàbá yẹn ní different ones ó yẹ yín mọ̀lẹ́ máa fi gbẹnu sọ̀rọ̀ Ìgbòho ṣá irú mọ̀lẹ́ mo ní mo dúró tiẹ̀ tán pátá ibi tó bá ń lọ ni mò ń lọ Ìgbòho irú mọ̀lẹ́ Ìgbòho ti Jésù Kristi Ìgbòho tànábì àwọn ọ̀rẹ́ àwọn yẹn mo gbà fún Muhammed ọmọ Muslim ní Quran yẹn Bible wà lókè mo gbà fún ṣẹ̀ṣe Ìgbòho twile ó sọ fún tán ó máa ń sọ tán ni àtàdédé ọ̀rọ̀ ikú bàbá yèyè kọ́kọ́ ní Kóìkì kó máa jáde Ìgbòho ní kò sí tó jọ bí Kóìkì bá ti kúrò ní palace àjọ ń lọ nìyẹn ikú bàbá yèyè ni tó bá ti fẹ́ náà ni ó dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ fún ikú bàbá yèyè náà dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ fìyẹn sílẹ̀ kò ń ṣe pé mo wà ń bẹ̀ yóò kó wa 70 million ni wọ́n ná 72 million pounds sterling ẹni tó bá nídìí ilé Yorùbá mi ọtí ní ká má pè ní English mọ́ kí lẹ pè nísìn ilé ìfowópamọ́ ẹni tó bá nídìí ilé ìfowópamọ́ mi mo dé palace generator ń dún generator tí wọ́n ń lò wọ́n ní palace bẹ́ẹ̀ ló ń dún gbàgbàgbà bíi tó fẹ́ explode àdáwọn olówó Yorùbá tó máa sọ gbogbo bẹ̀yẹn di lightning bàbá ò ní di generator àìmọye àwọn tó kàtẹ́ sọ pé kò tẹ̀ sí iná tó stable lóòótọ́ ní Nàìjíríà àwọn bá bá solar panel kan wà tẹ́ pé kódà tí bàbá bá fẹ́ gbé TV márùn-ún á máa gbé gbogbo ẹ̀ mo ń béèrè pé ọ̀kẹ́ owó ṣé wọ́n máa ń múná lọ nínú ilé ẹ̀ ní sóríire gbogbo ẹ̀yin olówó yẹn ìkà ní gbogbo yín ìkà àwọn ọba wa lè ní fault but ọba wa ṣì ni wọ́n a gbọ́dọ̀ máa fi ọ̀wọ̀ fún wọn lóòótọ́ wọ́n ti ṣàwọn nǹkan tí kò jẹ́ kó ṣe I'm sure pé èmi ò dé palace Ọọ̀ni of Ifẹ̀ rí so mo rí lè mọ ti Ọọ̀ni of Ifẹ̀ à ń raise owó láàárọ̀ yìí ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa fundraising a fi raise 1 million àwọn tó ń bẹ̀rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú 5,000 èèyàn kan ti gbé dé 100,000 tàbárẹ̀ tó fi push jù bẹ́ẹ̀ lọ gbogbo wa táyà ń gbọ́ program yìí ẹ gbọ́dọ̀ náwó sí wa láàárọ̀ yìí ẹ gbọ́dọ̀ náwó sí wa kò ń ṣe pé à ń fọ́ sí yín kẹ́kọ̀ọ́ kẹ́ náwó sí wa kò wá sówó kan tó kéré ẹni tó fi ṣe sí náírà ẹ bá wa ṣe sí pounds àgbà bẹ́ẹ̀. à ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ 16 years old kí ló ń pè ní 16 lédè Yorùbá wọ́n ní the palace of Ooni is the best in Yorùbá land èmi ò tẹ̀ débẹ̀ rí so mo rí lè mọ bó ṣe rí mo ò débẹ̀ lóòótọ́ kábíyèsí ọ pè wá but ìyẹn ṣe tá a máa sọ lórí social media but mo ò débẹ̀ rí mo ò dẹ̀ bá Ooni sọ̀rọ̀ rí àfìgbà tó wá London nìkan but nígbà tí mo wà ń lé èmi àti wọn sọ̀rọ̀ lórí fóònù ṣe tá a máa parọ́ rẹ̀ but kábíyèsí kú bàbá yéye èèyàn ti Kóìkì mi dà ti Ìgbòho ṣá gbà tó wá yá bàbá gan wá láìkì mi táwa dé Kóìkì ọmọ Ìgbòho ọmọ bàbá kí tó yẹ ọyá wájókòó sí màá lọ jókòó sí gbèsè ọyá aṣàdúrà lọ rẹpẹtẹ I love that man he was honest and I believe something went wrong I'm not trusting anybody on his death it's another thing à ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ 16 years old ẹ̀rìndínlógún wọ́n ní àwọn ọmọ ẹ̀rìndínlógún kí ló dé tí wọ́n níṣẹ́ Tony Aegis àwọn tó ní even a wind valve supply light to the palace wind yẹn ni èyí tí máa fi wọ̀nyí níta tó máa ń rólù bí fáànì báyìí tó bá gbé mẹ́ta sí palace ọba wind turbine wind dẹ̀ pọ̀ ní lọ́dọ̀ tiwa at least ọba ọ̀tẹ̀ ní láti máa lo náà government a máa generate iná fún gbogbo palace wá dé tán múná lọ tó bá ń tan torchlight ẹ̀rí pé nǹkan ti ṣẹlẹ̀ Yorùbá àwọn kan lè sọ fún yín because wọ́n pé pamọ́ èmi lè sọ fún yín categorically kò ń ṣe pé mo wà níbẹ̀ ni wọ́n múná lọ tó ń ṣe méjì wọ́n lọ tan generator nígbà tí Aláàfin tàná wà níbẹ̀ ni mò ń sọ ikú bàbá yèyè wọ́n ní mẹ́rìndínlógún ṣé mẹ́rìndínlógún ni àbí ẹ̀rìndínlógún èwo ló correct the real number ní mẹ́rìndínlógún bàbá mi Adébánjọ ní ẹ̀rìndínlógún èwo ló correct ṣé méjèèjì náà ló correct kàn mẹ́ ìkan all okay wọ́n ní gbogbo ẹ̀ náà ló correct ṣé gan Mr. Ọláyínká mo máa ṣí phone line
but mo ní láti switch phone tí mo fi ń ṣe program bẹ́ẹ̀ yẹn so bí a kì í máa prep ilé wá sí bíbá ká lè go live láti bíbá wọ́n ní gbogbo ẹ̀ náà ló correct Koiki àti àti mẹ́ àwọn ọmọ mẹ́rìndínlógún kí ló dé tí wọ́n níṣẹ́ lọ́wọ́ èèyàn kan ní Koiki wọ́n tún dé àwọn àgbàlagbà gan tí níṣẹ́ náà ẹ̀yin àgbàlagbà ò ní láti níṣẹ́ àwọn ọ̀dọ́ wa kí ló dé tí wọ́n níṣẹ́ lọ́wọ́ ẹ ṣe gan ni brother mi Yẹmí Fátókí àwọn ti Lagos Island àwọn tó gbọ́ Yorùbá dáadáa nìyẹn wọ́n ní gbogbo ẹ̀ náà ló correct Koiki mẹ́rìndínlógún kí ló dé tí wọ́n níṣẹ́ kí ló fà á kí ló dé tí àwọn ọmọ àti ẹ̀rìndínlógún kí ló dé tí wọ́n níṣẹ́ ẹ bá mi kọ́mẹ̀ntẹ̀ àwọn kan ti comment nígbà ìbí ọ̀tẹ̀ ti béèrè account number because mo ò rí kankan mọ́ níbẹ̀ yẹn Mr. Gumi kò ṣe Gumi kan náà Amana only Nnamdi Kanu won Nigeria beforehand. There is nothing that is happening in Nigeria today that we didn't trust Nnamdi Kanu. No versi. We thought Nnamdi Kanu hates Yoruba people. We didn't listen to him until Igboho came out. Please, okay, mo ti sọ ti ẹni tó náà ò ní di Mr. Dayo J ẹ lọ sí page page sister mi tí mo sọ yẹn fún ẹ̀yin tí ẹ fẹ́ ẹ jẹ́ n share link yẹn because laptop mo fi ń stream ní bíbá so ẹ jẹ́ n lọ sórí Instagram mi okay mo lè ṣe láti bíbá yẹn anyway I don't have to switch màá ṣe láti bíbá kọ́ mo ti ṣe tẹ́lẹ̀ bíbá so wọ́n ní méjèèjì náà ló correct ẹ̀rìndínlógún Mr. Sunday ẹni tó bá need account number wa nítorí ayé Nàìjíríà ti bàjẹ́ wọ́n ní it depend on the Yoruba dialect okay so àwọn olóò máa ń pè ní ẹ̀rìndínlógún àwọn olóò ń pè ní mẹ́rìndínlógún ṣe rí pé Yorùbá is ṣe rí èdè yẹn fúnra rẹ̀ bàbá mi John Ogundele ní ẹ̀rìndínlógún mẹ́rìndínlógún ìkan náà ní 16 iṣẹ́ pọ̀ tá a fi ṣe àkọ́kọ́ jókòó sí London nísìn after 27 years àti fagbòrò àdúpẹ́ fọlọ́run àdẹ̀fẹ́ padà wá sílé kí gbogbo akájọ máa tètè tèmi náà bá nílé iṣẹ́ tó ń produce tí wọn náà nílé iṣẹ́ àjọ máa compete àjọ máa ṣe oríṣiríṣi government policy adẹ́wà fún gbogbo wa a máa control nǹkan gbogbo a máa lọ létòlétò kí ló dé tá a fẹ́ Yorùbá nation kò ń ṣàwà o kí ló dé tí Tinubu tún sọ̀rọ̀ 2027 kí ló dé tí Jagaban ọmọ lójú ọdẹ kí ló dé tó tún sọ̀rọ̀ pé kóun tún lọ ṣe 2027 òun gbọ́dọ̀ ṣe mo sì máa sọ̀rọ̀ tí fà sọ o mo gbàgbé o tí bàbá mi mo yọ mo fẹ́ clear fóònù yìí ni extension lead mi mo ti mú lọ sí Africa bàbá Ìjẹ̀bú nígbà tí mo ti dé mo rà mí mo ń ṣàròrò bẹ́ẹ̀ ti rà mí so mo fẹ́ plug àwọn phones mo fẹ́ kí fóònù kankan lọ kú mọ́ wa lẹ́nu níbi tá a ti ń bá program lọ sẹ́yìn tẹ́wà lórí Koiki Media Odùduwà a máa switch mo dẹ̀ ní láti lọ change aṣọ yìí ok mo ṣe lè wà lórí ẹ̀ because breakfast náà la ṣe wà so mo kí àyẹ̀yàn wa lẹ́ẹ̀kan sí fóònù ìgan ní láti charge because battery ti ń lọlẹ̀ mo dẹ̀ sí ní Nàìjíríà so mo ní láti adjust ilé sẹ́yìn tẹ́wà níbẹ̀ yẹn bí a kì í lọ gbé laptop tọmọ mi wá lókè kí wọ́n á fi yẹn ṣe but ibo ni máa charge sí that's the problem eléyìí ní sì kò dẹ̀ fún mi ní àyè kí n gbé screen mi wá kí ló ṣẹlẹ̀ iṣẹ́ wa yóò yí sí Ọlọ́run àfikọ́ náà kó ṣàánú wa mò ń bọ̀ washing machine ò ní pẹ́ parí ẹ má wọrí because ọ̀dọ̀ àpá àwọn kan fẹ́ pé àwọn tó dẹ̀ fẹ́ fún wa lówó lè fẹ́ pé so wọ́n ní méjèèjì náà ló correct àti ẹ̀rìndínlógún àti mẹ́rìndínlógún wọ́n ní méjèèjì ló correct àwọn ọmọ mẹ́rìndínlógún nílùú òyìnbó bẹ́ẹ̀ ni Jagaban olójú ọ̀dẹ̀ sometimes mo máa ń wonder pé ṣé Tinubu tó sọ pé ó ṣe Lagos state náà nìyẹn kí ló dé tí kò lè kápá àwọn north náà fẹ́ jẹ́ kó kápá wọn ìkànnì gbogbo wọn mo kẹ́yìn yan wa ọ̀tẹ̀ ń gbọ́ mi ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi Ọlọ́run ní jẹ́ kí àjọṣe wa kó bàjẹ́
a máa délẹ̀ lérí kò ń ṣe pé tẹnu ọlọ́run ló rìnrìn àjò yẹn kò ń ṣe Kóìkì Ìgbòho kọ́ ọlọ́run ló ń rìn. Mo kí Mr. Ọlájídé Ajíkòbí mo sì ń bọ̀ sẹ́ mo fẹ́ sáré set up bíbà kò tí bá tún ní kí n lọ gbé laptop mi wá. Hey brother mi Olúbùnmi ní Nigeria is the biggest and the largest geographical entity with the fast high rising crime in the world. Families, this is Punch newspaper leleyo. Families of colleagues of the 16 hunters who were killed in Iromi, Edo State by a mob have warned that they will revenge their deaths. Wọ́n náà máa revenge. Mr. Ọláyínká ní Kóìkì ìbò ló ti gbọ́ pé Tinubu ṣe kankan ní Lagos State. Ìtọ́ sọ nìyẹn wọ́n náà ló transform Lagos State. Wọ́n ló ti mú Lagos State wá ti wà pa gan everywhere wà pa gan yàtọ̀ sí ọmọ wèrè Fúlàní tó ń yàgbẹ́ lójú títì lánàá ẹ má bínú ẹ̀ tẹ́ bá ń jẹun tí very dark man ìgbẹ́ kóńdó ni ó ń yà sójú orí bridge. Mo ti sọ kọjá èyí tẹ́ bá ilé tí ń sọ fún mi pé Kóìkì this phone is gonna go off mo ní láti tètè fòun náà sínú charger. No. Ìlú yẹn agbọ́dọ̀ fọ agbọ́dọ̀ kúrò ní Nàìjíríà ẹ má bínú ẹ tẹ́ wà ń lé owó dátà yín ti lọ sókè gan but sí nǹkan táwa máa ṣe sí o. Ṣé kí n change fìlà mi fìlà oríṣiríṣi wọn ní ilé tí mo dé látàárọ̀ yìí ẹ̀ka dé mi ẹ̀ka dé ti sójà ìbádẹ́ ti dé ti sójà báyìí ó dà fún àwọn spirit kan máa ń tẹ̀lé mi. Mo ń bọ̀ mo fi cháàjì fóònù fóònù yẹn ti ń sọ fún mi pé ọkẹ́ òun lélẹ̀ ṣàgbọ́dọ̀ tètè cháàjì if not gbogbo ẹ̀ máa ṣe kí ni ó máa di pọ̀pọ̀ ṣàjẹ́ kí n ra ìgbéwá báyìí. Mo kẹ́yìn tẹ́ ń gbọ́ wa ṣé sátọ̀dẹ̀ yìí lọ dáadáa à ń raise owó láàárọ̀ yìí Ọlọ́run jẹ́ kí ẹ̀yin náà lè bá mi dá sí o gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ wa ó ti dúró bẹ́ẹ̀ yẹn àwọn chájà yìí mo tẹ̀sí lọ ra àwọn chájà so àwọn tíì mi nílé wọ́n ní gbogbo chájà táwọn ọmọ Ìgbò ń ta fake ni àwọn èèyàn ti ń pè Kóìkì gbé kọ́ọ̀lù wa náà kí ló ń ṣe ẹ̀ so mo fẹ́ ọ̀dà ẹ̀yin tẹ́ wà ní orí bíbà ẹ má bínú a máa switch off à ń padà bọ̀ ẹ má bínú bàbá mi John Ogundele a wà lórí the other platform for now ẹ má bínú sà tí ó ṣeé ṣe pé àwọn tó fi fún wa lówó àbáwọn tó ní kankan tó fi bá wa sọ pé Kóìkì yóò dẹ̀ gbé kọ́ọ̀lù ẹja sáré lọ́wọ́ ẹni tó ń pè wá ta ló ń pè ó yá ẹja gbé kọ́ọ̀lù yẹn hello caller hello ta ló ń sọ̀rọ̀ ó yá àmọ́ àrò program dá sọ̀rọ̀ later àmọ́ àrò program all right. 5 missed call okay yẹn wọ́n ti pè wá náà láti Germany àwọn tó dẹ̀wọ̀n Germany àwọn lè fi fún wa lówó ni ẹ jẹ́ ká lọ gba kọ́ọ̀lù wọn so ẹ jẹ́ kí n gbélé wá sókè báyìí so ọ̀rọ̀ kó má bà chájà mi jẹ́. hello sir. Good morning, my brother. How are you? I'm very good. I'm on the program at the moment. Okay. How are you? Calling you. Sorry, I can't hear you. Go ahead. How is the family? Well, family are doing very well if the husband is doing well. Okay. So I have, my situation, So about the Ramadan we did. I'm on the program now. Maybe you have to call me later. I'm on the live show now. If you can give me time, that would be nice. So that I won't disturb you. Okay, maybe after the program I'll see if I can call you back. What time? Because I don't have internet with me now. I do come out. If you can give me time, so that I'll come out. So what time will you be available? I'm available every time. I'm doing nothing, my good brother. I'm doing nothing. Anytime when you give me, I'll be available for you. Okay, what I'll do, I might just send a message and tell you to call me, or I'll call you in the next 10-15 minutes, so that way you'll be prepared, okay? 10-15 minutes. Not now. I mean, when I'm going to send you the message, but not now. I'm still on a live program right now. I mean, I'll still be some few hours before I finish. So, but you have to take. If I can't. go out from where I am now, I will not have internet again. That's why I'm asking you, what time will you be out to have internet again? What time are you right now?
We are 20. Listen, you have to give me the time you'll be free. I'm doing nothing. You give me your own time so All I'll right. come out and get it. All right. Call me tomorrow. Tomorrow at 6 o'clock in the evening. 6 o'clock in the evening. Okay, Yeah. that is fine. Yeah. 6 o'clock in the evening, UK time. What time are you now? Huh? What time is the time where you are right now? What time is the time? I'm here in Germany with you. I said what time? What time? Is it same time now? Because are we on the same time? What time are you? That's what I'm saying. We're 20 to 11 now. Are you using the same time with us now? Yeah. That's what I'm asking. So that means when I say 6 o'clock, it will be 6 o'clock German. Are you still in UK? Where am I going to be? I'm in UK now. Ah, okay. That's why I'm asking now. Yeah. Okay, no problem. So it will be 6 o'clock German time. 6 o'clock German time. Yeah. All right I'll then. be free. Okay then. All right, brother. All right. Okay, my brother. We go God good. bless you. Oríṣiríṣi èèyàn ló ní pọ́blẹ́mù wọ́n á rò pé gbọ́n tó wà lábúrò ló wà òkè o ìbọyẹ tó wà lábúrò tó struggle oríṣiríṣi láti bá pàdé nínú ìrìn àjò yìí kọ́lọ̀ kó ṣàánú. All right, let's come back to the program torí àsìkò wa ẹ tó bá fẹ́ pè ní sin the line is open officially now mo ní láti start program yẹn padà torí àwọn tó máa miss out ní the other end. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i à ń sọ̀rọ̀ nípa ṣe mẹ́rìndínlógún mo kí ẹ ṣákìrù brother mi Mr. Jade TV ẹ̀yin ní kí béèrè pé níbo lẹ́yìn wà long time sir ẹ̀yin lẹ́yìn sálọ bí íńtánẹ́ẹ̀tì Nàìjíríà kò jẹ́ kí ẹ ráyè wá subscribe kọ́ níbi cocaine ní íńtánẹ́ẹ̀tì Nàìjíríà nìsín Germany is 11:40 mo mọ̀ pé táwọn kan náà ní gbogbo àjọ wa mo kí ẹ̀yin tẹ̀yìn wa tẹ́ ń gbọ́ wa à ń sọ̀rọ̀ nípa ẹ jẹ́ ká kọ́kọ́ kí n clear UK King Charles nígbà tó ṣe coronation ẹ̀ èlò ló cost wa nílùú yìí owó ńlá ló cost wa àwa padà sórí àwọn ọ̀dọ́ wa tí à ń sọ pé kí ló dé tí wọ́n níṣẹ́. King Charles coronation cost the taxpayers £72 million sterling. £72 million sterling. The coronation cost taxpayers £72 million. Government figures have revealed. Just over 50 million was spent by the Department of Culture, Media and Sport. Did you get that message? The Department of Culture, Media and Sport. The State Sport Commission or Culture ní Ọ̀yọ́ State èló ni wọ́n fẹ́ ná fún coronation ní ọba wa tuntun Aláàfin the new Aláàfin ẹ lọ wo gbogbo choreography ẹ rí pé it is not something that we should be proud of. Excuse me. Fóònù ìgbà àtẹ̀lifíṣẹ́ program because ó ti wíkì gan ní láti charge it. Excuse me. Wọ́n ní department kan wà ní UK wọ́n ń pè ní culture media and sport. Lọ́jọ́ iwájú tẹ́ bá rántí pé bàbá Akíntóyè náà sọ something like that tí bá lọ wo document bàbá Akíntóyè yẹn mo fi sáré pull it out guideline. I'm sure we have something around that as well tí bàbá Akíntóyè náà sọ fún wa tàbá ní ká lọ wò nísìn. Mọ̀bọ̀ craft Yoruba military immigration and we shall place great emphasis on sport ìyẹn kan then mo fẹ́ lọ wo ibi tó ti sọ̀rọ̀ nípa ti culture impose create transportation energy water healthcare modernize our city enterprise and business ló máa mú iṣẹ́ wá fún àwọn ọ̀dọ́ wa mẹ́rìndínlógún right now Nàìjíríà ò lè fún yín níṣẹ́ o àwọn tó ṣe tán gan tó ṣe tán yunifásitì wọ̀ tí ì ríṣẹ́ ká má ti sọ àwọn ọ̀dọ́ wa. We shall restore dignity to our urbans ó wà lára tí bàbá Akíntóyè sọ ní nọ́mbà 32 màá try láti pull it out nísìn.
we shall return fully to our Yoruba language. Èdè Yorùbá la máa sọ. Ó di méjì. So Baba Akintoye ti mú èyí táwọn fi sọ culture yẹn. Baba Akintoye ti sọ pé a máa make sure pé dignity padà sọ́dọ̀ àwọn ọba wa. Then wọ́n sọ̀rọ̀ nípa ìlòmùtìrí kan nísìnyí. Media tiwa náà máa wà okay. We shall have a trusted media. Ẹ jẹ́ ká lọ ka in tí bàbá sọ ní page 84. We shall page 83. We shall restore dignity to our obas. Irú tí kábíyèsí nísìn ikú kan nípa wọn, but ẹni tó fẹ́ jọba lọ́jọ́ iwájú a gbọ́dọ̀ make sure pé choreography wà níbẹ̀. Gbogbo àgbáyé ló yẹ kó gbọ́ pé Aláàfin fẹ́ jẹ oyè. Nígbà tí King Charles fẹ́ jẹ oyè, gbogbo àgbáyé ló sọ fún pé kó máa bọ̀. Gbogbo ẹbẹ rí mi bẹ́ẹ̀ bí mi náà lọ́bẹ̀ abẹ́ ti gbàgbé. Ẹ lọ wo àwọn videos mi back kẹ type in Koiki Media King Charles. Kẹ wo choreography. Kẹ wo gbogbo media mélòó ló ti wá sí Ọ̀yọ́ state nísìn tó fẹ́ wá cover Aláàfin pé Aláàfin joyè. These are the threats to our to not be no ẹ jẹ́ take about it. These are the reason why tí a ṣe ń complain pé ilẹ̀ Yorùbá ti wà under threat. Bí Aláàfin ṣe fẹ́ joyè nísìn ó yẹ káwọn èèyàn ti dé láti Cuba, Jamaica, Brazil, Montenegro, gbogbo other countries around the world ó yẹ kó ti wà ní Ọ̀yọ́ lẹ́ni nísìn pé Aláàfin tuntun because once in a lifetime ni ọba tó wà ń bẹ̀ nísìn wọ́n á lo ìgbà yẹn pẹ́pẹ́pẹ́pẹ́ just like bí Àwùjalẹ̀ ṣe ń lò lọ Àwùjalẹ̀ ti wà lórí oyè for 60 years. So kí ló wá ń dìlé wa òun ni pé àwọn olóṣèlú ò fẹ́ jẹ́ kí respect wà fún àwọn ọba wa and we must stop it. Kò dẹ̀ ń ṣiṣẹ́ èèyàn kan mò ń bọ̀ o. Bàbá Akintoye sọ ní bíbá we shall take good conscience of our weak citizens. Àwọn mo tẹ̀ mọ̀ pé wàhálà wa Nàìjíríà o. Sister mi kan jọ lọ sí school ni junior mi ni. Ó wá send message sí mi pé kí n jọ ti bá ra àwọn tí bí a ti bá lè ràn wọ́n lọ́wọ́ pé àwọn fẹ́ ṣí school àwọn tó ní physical challenge. Mo ní mi ò ní kan tó jọ bẹ́ẹ̀ nísìnyí o. Because ẹ mọ̀ dí ọmọ wọn kan náà tí ó ní physical challenge 11 years old boy kódà wọ́n ní tó da relationship wọn rú nìyẹn. Ṣé mọ̀ pé abroad ọmọ tó ní àwa máa ń pè wọ́n ní physical challenge ẹ̀yin máa ní tó ní disability because we try not to use the word disability in the UK wọ́n ti change ọ̀rọ̀ yẹn pé it has to be. Mo fẹ́ lé náà ló ń bá dùn jù mo kíyà mi Awoniyi Instagram yẹn tún máa lọ ṣáàtú ti ṣe 1 hour again ni àbí 30 minutes tó ń fún mi ni kí ló dé tó ń tètè lọ bẹ́ẹ̀ kẹ́. Anyway a máa fi kíní rọ́pò Instagram láìpẹ́ TikTok a máa padà sórí TikTok àti ṣe àkáǹtì yẹn bọ̀ mo tí sort it out kan. Kí ló dé tí a láìkẹ́ àwọn tó bá ní disable tó ní disability ní Nàìjíríà? Ṣé stigma ni pé ẹni tó ní tó bímọ tó wà disable ṣé ẹjọ́ ẹ̀ ni? Ẹni tó bímọ tó wà disable ṣé ẹjọ́ ẹni yẹn ni? Mo ń béèrè ni o torí mi ò mọ̀ ẹ̀rùn kémi ò lọ school. Ẹni tó bímọ ọmọ tó bí tó wá ní a bit of physical challenge bí ojú ń dùn ni kò lè rìn dáadáa ó ní this ó ní that ṣé ẹjọ́ wọn ni àti pé ta ló jẹ́ kó máa tọ́jú wọn? Nigeria has to go. Kò sí ọ̀nà àbáyọ kankan mọ́. Nigeria must go. There's no doubt about it. Ẹ má bínú wọ́n ṣe machine yẹn mọ̀ slow down fún tó ó spin lọ́wọ́ ni kò ní pẹ́ parí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ tàwọn ọba tí mo fẹ́ kà yẹn gangan. A padà wá sọ́dọ̀ ti weak citizen. That's it. Mo ti débẹ̀.
We shall restore dignity to our Obas. We shall restore dignity. Fáwọn ọba wa, a máa restore dignity. Fáwọn ọba aládé. Fẹ́ wo bí akílódé tẹ́lẹ̀ yìí jẹ́ ká start padà lọ́sàn. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Yorùbá nation, no going back. Yorùbá nation for life. Adélẹ̀ lérí. Àṣeyọrí la máa ṣe. Bí a kì í tẹ̀ máa start mixlr yẹn díẹ̀díẹ̀ àmì kẹ̀kẹ́ náà. Mo kẹ́yìn tẹ́ wà lórí mixlr. Aláwọ̀ bàbá má bínú, mo ti ń rí kọ́mẹ̀ntì yín. Ògúnmọ́lá, ẹ má bínú kó pẹ́ kí tó kí yín. Aláwọ̀ bàbá ní Nigeria end completely because 80% of Nigerians now understand that government is really playing with their life. I'm just laughing if they start to complain to me because they laughed at me before when I was explaining Yoruba Nation to them. Wọ́n nígbà táwọn ṣàlàyé Yoruba Nation fáwọn èèyàn, wọ́n fi wọ́n rẹ́rìn. Nísìnyí, àwọn làwọn fi wọ́n rẹ́rìn. Mo ń kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́ẹ̀kan sí pé àṣeyọrí la máa ṣe, àní ṣe àṣetì. Ó kù díẹ̀, àjọ máa délẹ̀ lérí ni. Ọ̀nà àbáyọ kan tó kù, òun náà ni pé kí gbogbo ọmọ Yorùbá ká demand pé kí Tinubu, ìyẹn the current president, go divide Nigeria. That is the future. Kò sí future kankan mọ́ fún wa pé a fẹ́ build. Need láti náà fẹ́ build the Nigeria. Nigeria has no more place in Yoruba land. This is the time that we must now demand a final push. Mo kí gbogbo èyí tẹ́ gbọ́ mi ní gbogbo bí tẹ́ ti ń gbọ́ wa. A máa switch sí software so that màá lè fa àwọn kankan máa wọ̀n wá. So ẹ kàn fún mi ní few seconds while we are prepping for that. Ẹni tó ń pè wá àní lè gbé call because mo mọ that might not be possible now. Let's do it this way. Jẹ́ kí n switch by. Ẹ kí n lo ilé because ìyẹn máa tètè yá. Okay. Yoruba nation is the solution and it is the only option on the table. We need to now exit Nigeria. The lives of Yoruba people, the lives of Ijaw people, the Hausa people, the Biafra people is no longer sustainable inside a one Nigeria. Tinubu divide Nigeria to avoid another civil war. Okay. Nobody pray for war, but Nigeria is sitting on a keg of gunpowder and it could be dangerous for every one of us. I'm trying to see if I can bring us back into our software where we can continue the program. Self-determination kì í ṣe crime. Koiki keep bombarding the airwaves, bringing the obvious to liberate his people. Osita or Biafra. No retreat, no surrender. Don't release Nnamdi Kanu. The Biafra has no other choice than to react. However, they fail to react. And don't blame them. Tinubu, do not push the Biafra to do what they don't want to do. Allow Biafra to go. Release Nnamdi Kanu. And there's no point holding Simon Ekpa. They are not criminals. The main criminal is inside Nigeria, and Nigeria needs to go. I am just prepping up quickly if we can bring the conversation into the software. So we migrate to our software, just like I got an email from Skype that they are now moving into Team. We need to migrate. I think Skype might be going off. I don't know. It seems that Skype is coming to its end of duration. My name is Olayemi Koiki.
and you're listening to your finest broadcast on a Saturday, and we are still raising funds for this channel every quarter. That's what we do. So this is the first one we are doing this year, just to help this organization. Every account number, Kafunyi, Yoruba Nation, Lafayette TV from Hong Kong. Tinubu, divide Nigeria before it is too late. It is the only option now for Asiwaju. We love him, but he's dealing with the people that wants to take his life. And I don't think Tinubu knows that his life is really under a serious threat from the Fulanis. Prophet Ilekun Ayosope Koiki, I do agree with you. Let Tinubu divide Nigeria so that we can have 4 countries out of the current Nigeria. Nigeria is no longer going to work. There is no amount of your plea that the Biafra will stop agitating for one country. You cannot stop the Yoruba people. The Ijaw people cannot be stopped, and neither can you stop the Hausa. The question then is, why should we remain as one block when there is room for us to divide it peacefully? Tinubu could do it. Jonathan could not finish it. It would be in the interest of President Tinubu. He would remain a shining beacon for many people if he does so. Ìdùnnú ló máa jẹ́ fún Tinubu tó bá divide Nàìjíríà nísìnyí. Kódà ọ̀pọ̀lọpọ̀ àdúrà máa wá fún. Kódà àwọn kan tẹ̀ sọ pé gbogbo tó bá ti ṣe, because gbogbo ala ti ṣẹ̀, kò sẹ́ni tó ṣẹ̀ rí. Ọlọ́run àforíjì. The bloodbath in Nigeria means that Nigeria can no longer hold. Whether you like it or not, Nigeria is coming to its final phase. It will divide. People will go their separate ways. The Yoruba will exit Nigeria, and we will do so with the power of the will of the Yoruba people. Let's stop him. It is too late. We are not interested in the restructure Nigeria because it is no longer workable. Very restructure Nigeria anymore. We don't want Nigeria to be restructured. We want to go all the way out. I want to have a Yoruba economy, a Yoruba passport. I want Yoruba to work with other countries around the globe. Nigeria is a failure for Yoruba people, and we do not want to rescue Nigeria anymore. Our fathers, our mothers, they've tried to rescue Nigeria. This generation do not want to rescue Nigeria. We want Nigeria to be divided. Mo kí bàbá mi Mukaila Sali Ojúmọ́re. Ẹni tó ti dáwó sínú nǹkan tá à ń sọ. You have not just today till end of the month, but it is important that you also contribute towards this organization. Fundraising is going on right now, and we pray that Ọlọ́run á fún yín ṣe. People are paying 5,000 minimum, but somebody has paid 100,000. It's a diaspora, so you can tell. Èyí tẹ́ wà ń lé náà ìgbọ́dọ̀ dá sí, no matter how small. This is helping this organization to progress. If you don't have 5,000, give whatever you have. You are also contributing towards. They are using Yoruba Nation to fund their lifestyle. Yes, at least I am out every day. You can see me talking about Yoruba Nation. Just like your pastor is coming out to talk about Jesus to you. Just like people are going to talk about Islam and tradition. I am talking about self-determination. You are funding them. I see it. And fund the Pastor Jerry, and fund the Prophet Ojo Taiwo. I love him so much. I have an exclusive picture with him. I will not show that yet. Exclusive. I have it. Exclusive. Inú yín máa dùn. Mo kí bàbá mi dáadáa. And fund the Pastor Bakari. And dáwó sí gbogbo àwọn platforms yẹn. So there is nothing wrong. Tẹ́ bá dáwó sí bíbá náà. Ó wà ethical under the law. It is not compulsory. So kí ọkọ̀ bá ní Yoruba Nation. No, this is for Koiki Media. It's not for Yoruba Nation. It's an organization. I have to keep explaining because we have too many dumb people that do not understand it. We are almost getting there. We will be bringing the broadcast into a different level, which is bringing it straight into what we call the software, where you can see the screen, and we will shut down this one because this one is going to 3 hours.
we are starting another one. Èmi ò níbi kankan tèmi ń lọ. Táwọn ọmọ ọ̀dọ́ abádé mo níbi tí mò ń lọ. I'm just joking. So we are under the first hour, and that way èmi náà kọ́ lọ refresh, and then we will start from the software. So we are just literally 15 minutes to the end of the first phase. The second phase is a full screen where you can see everything. Everybody will be together. But for now, everybody's just scattered across the board. So I'm trying to put it together ready, and it is almost done. So I might start it slowly, but I need to quickly finishing touch. Minister President Bola Tinubu, we love you so much. Use this your first tenure to divide Nigeria and stop talking about going for 2027. 2027 ó léwu gan. Kí ni Ifá sọ nípa 2027 kó tó di pa máa parí broadcast eléyìí? Because I máa shut gbogbo eléyìí down. Àwa lọ sínú software. That's what I'm going to do, because tibani can start it. Only má tún fẹ́ start, because sometimes the way this technology is working out, ó mọ̀ pé mo wà live and it might not start everything together. So I might just end everything and then we start from the new one. Ẹ má bínú ẹ̀tẹ̀ wà nílé, I cannot help you with the data. I know how it is. Bí a kẹ́ ní sùúrù tí bá ṣe tán kẹ́ download it. Or ẹ lọ máa kódà Prophet Taiwo Òjó àwọn náà ní mixlr tó máa ń sọ fún àwọn ọmọ ìjọ wọn kọ́ lọ máa gbọ́ níbẹ̀ ó wà cheaper. Ìkò ṣe dandan ní kẹ́ máa rójú mi, ẹ lè máa gbọ́ ohùn mi. But ẹ bá lè fund ẹ̀ kẹ́ ẹ fẹ́ máa rójú mi, fine. But I cannot say because ẹ̀yin kan tẹ̀ ní internet kẹ́yọ́ ní Mr. Koiki ẹ lọ máa ṣe 30 minutes. Èmi ò mọ bó ṣe ń ṣe 30-minute program. I talk about a lot of things. I try to educate myself and you, and it takes time. So a ti wà ní part 1, a fẹ́ lọ sí part 2 of the broadcast. But most importantly, tí bá máa fi parí, màá mọ èlò láti raise. I hope we have raised 1 million. Because gbogbo àwọn táwa níbí báyìí láàárọ̀ yìí láti 3 hours. Ó yẹ ká ti rí 1 million. Ó yẹ ká ti rí jù bẹ́ẹ̀ lọ. And I know my people, you will do exactly what you promised. So we are almost there. Setting up is not easy. You have to put things together. But mo fẹ́ sáré sọ̀rọ̀ nípa tí bàbá mi Prophet Moyo tó sọ tí mo kà láàárọ̀ yìí nípa tí Ifá sọ, Ifá tó dá. Kò ṣe dandan ni kò jẹ́ ẹni tó believe in Ifá o. I am not here to brainwash you to go and believe in Ifá. But Ifá ń sọ̀rọ̀, Christian ń sọ̀rọ̀, gbogbo wọn ń sọ̀rọ̀, wọ́n ń bá Nàìjíríà sọ̀rọ̀ pé nǹkan kan ń lọ nínú Nàìjíríà tí kò right, ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù. And that means that the country cannot hold anymore. Nigeria will divide. Yoruba will exit. Ijo will exit. How soon depends on gbogbo wa. How soon la fẹ́ kí Nigeria kó divide? It is not a Tinubu that is not feeling well. I'm not joking. He's in France right now, taking medical treatment. He has the right, since he cannot build Lagos, to give him a good health care. Buhari was using London as his own health care. Tinubu lo France as his own health care. Forget about this on a business visit or what that nonsense they're telling you. Tinubu ti lọ, ó ti lọ, wọ́n ti gbogbo ẹ̀jẹ̀, wọ́n máa blood transfusion. I was reading, ẹran ti woman kan tí mo ní kú. Àwọn hospital yẹn jáde nísìnyí wọ́n ní irọ́ lọ́kọ ẹ̀ ń pa o. Wọ́n ní irọ́ lọ́kọ pa o pé àwọn ò ní kó wá sanwó o. Wọ́n ní nígbà tó máa gbé woman yẹn dé hospital àwọn ní Lẹ́kì, wọ́n ní kò sí ẹ̀jẹ̀ lára woman yẹn mọ́. Kí ló lè ṣẹlẹ̀ tí ẹni tó lóyún tó fi dé stage pé kò sí ẹ̀jẹ̀ lára ẹ̀ mọ́? Ṣé kò lọ ṣe tó máa ń pè ní anti-maternal àbí kílẹ̀ máa ń pè mọ̀ pé ìgbà táwọn àwọn ìyàwó wa bá ní oyún níbí báyìí wọ́n máa ń lọ sí hospital, èyí tó ò bá lẹ́jẹ̀ wá detain ẹ̀, wọn ò ní jẹ́ kó lọ́lé. So nígbà wo ló mọ̀ pé woman yẹn ò ní ẹ̀jẹ̀ lára? Ṣé àwọn àjẹ́ ló fẹ́ ẹ̀jẹ̀ mú ni? Bomb bastard country ní Nàìjíríà, kò ní da fún ẹni tó bá ní ká kíkù Nàìjíríà pa bẹ́ẹ̀ ò ní ṣoríire. Èmi mo sọ bẹ́ẹ̀, ọmọ àlè. So hospital yẹn ń deny ní sí pé kọ́ má parọ́ mọ́ àwọn wá ní kọ́ máa gbé lọ sí general hospital ní Ẹ̀pẹ́. Ẹni kọ́ máa gbé lọ sí general hospital. Èmi náà fẹ́ sọ pé bí a kọ́ gbé sínú ambulance, nígbà tí wọ́n lọ ń ka comment yàn ní wọ́n sọ pé hospital mélòó ló ní ambulance tó lépo nínú ẹ̀. A ní Nàìjíríà ò kì í ṣe country, ó ti expire. Azeez ó ti fún mi lówó láàárọ̀ à ń dáwó. Irọ́ má jẹ́ kí n gba tiẹ̀ nísìn because Western Union ló máa ṣe lọ́la bẹ́ẹ̀ ni. Ẹ̀gbọ́n mi dáadáa òun nìkan mo lè yọ̀ sí lọ́rùn bẹ́ẹ̀ èèyàn tèmi ni. Ó ti náà máa bá mi ṣe Western
a ní nàìjíríà ṣe country irọ́ la bí nàìjíríà. ẹ rántí bàbá mi, mo lè sáré play yẹn fún yín ká tó. ẹ rántí tó sọ nàìjíríà gbá bọ́ọ̀lù ń sunkún ọmọ àlè. nàìjíríà ìjọba àtàlómókè ẹ nàìjíríà gbá bọ́ọ̀lù ń sunkún. kí ni kan ayé ẹ pẹ̀lú nàìjíríà gbá bọ́ọ̀lù? gbogbo bọ́ọ̀lù tó ń gbá látijọ́ kí ni value fún ẹ? ẹ rántí pé bàbá yẹn sọ hospital kò sí, hospital yẹn ń deny ní sí pé àwọn ò ní kọ́kọ́ lọ mówó wá o, àwọn kọ́ ń gbọ́ lórí social media. mo ní social media yìí ló máa fún gbogbo yín ní abroad. ẹ̀yin olóṣèlú ẹ̀ ní sùn, tẹ bá ń sùn tá a bá ń pariwo yín bp yín ó máa right tí kò máa pa gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń fi kú pa gbogbo ọmọ yorùbá àtọmọ Ìgbò àtọmọ haúsá. mo níṣẹ́ àsìkò yìí mo kí bàbá mi alágbo ibà Martin, wọn náà àwọn kí mi. àwọn àgbo kan wà tíyàn bá lò kò ń ṣe àgbo jigijigi o, àgbo jigijigi àwọn àgbo kan wà tó bá mú àríyá náà wá tọ̀ ìbàdàn. a ní nǹkan nílẹ̀ yorùbá tá a lè fi develop gbogbo ayé wa. àwa ń sùn à ń jí, ìwọ wa ń takò yorùbá ọmọ àlè olórí burúkú. ẹ̀gbọ́n tí bàbá yìí sọ ìmáàmù Ọ̀fà, nàìjíríà gbá bọ́ọ̀lù ń sunkún. kí ní kàn pẹ̀lú pé nàìjíríà gbá bọ́ọ̀lù ń sunkún? ìjọ ti ń gbá láti Rashidi Yekini kú nísìn àrùn ti fámílì ẹ̀ mọ́. Ọ̀párájì orí stadium ló kú sí ní Sùúrùlérè àrùn ti fámílì ẹ̀ mọ́. ta ló tún kú? ẹ máa fi sí comment section. àní nàìjíríà ti expire, má parẹ́ torí nàìjíríà. àyàmì wọ́n nàìjíríà, àwa tajẹ́ wọ́n nàìjíríà tá a bá gbé passport nàìjíríà. mo gbé passport nàìjíríà dé Turkey ní yíyẹ kan, wọ́n lọ fi magnifier. I am not making this up. ó dà pé àwọn ọmọ nàìjíríà ti gbá wọn ní gbogbo bẹ̀yẹn gan, wọ́n lọ gbé magnifier wọ́n wá fi, even though kò ń ṣe nàìjíríà mo ti ń travel bọ̀, mo ń gba UK kọjá ní UK ni mo gbà, mo ń lọ sínú ibẹ̀ ni o. wọ́n wá lọ gbé magnifier wọ́n wá fi wò báyìí, wọ́n wò báyìí, wọ́n wò báyìí, ó wá ṣẹ̀dá padà fún mi. ṣé mo lè complain? no, ṣé mo lè complain? tó bá jẹ́ pé passport gidi ló gbé dání bí Azeez nísìn American passport ló wà lọ, nígbà tó dé mi ló mú fún, ó ní Kóìkì gbà bá ń tọ́jú ẹ̀ sínú yàrá, èmi náà ya mú fún ìyàwó mi kó má lọ sọnù mọ́ mi lọ́wọ́. American p ló wà lọ́wọ́ ẹ̀, ọmọ Amẹ́ríkà ni. a ní ká ṣiṣẹ́ ká lọ kúrò ní nàìjíríà ká gba country. ẹ̀rí kí Tinubu tó wá lọ fún 20. ẹ fẹ́ pa Tinubu ni ẹ̀yin tẹ̀ ní ẹ̀yin mọ APC MC Olúọmọ ẹ fẹ́ pa Tinubu ni, ṣe fẹ́ pa bàbá yìí ni, ẹ fi bàbá yìí lọ́rùn lẹ ní kó divide nàìjíríà. ẹ má pa Tinubu fáwọn ọmọ ẹ̀ náà. èmi ò gbàdúrà kú fún àìmọye àwọn tó ń pè mí pé tó bá máa kú kó kú dànù àkútúkú ẹ̀ lọ́rùn. èmi ò gbàdúrà kú fún, kò tí ì dé stage yẹn. bọ̀ ẹni kó divide nàìjíríà, ẹ má fi kú pa Tinubu. èyí tó ṣe ní ọdún mẹ́rin ti tó. hospital one deny. èmi wà ló ń ka comment section, àwọn kan wá ní why don't you use your ambulance to take him to Ẹ̀pẹ́ General Hospital. ìyẹn kan wá comment lábẹ́ kínní yẹn pé ṣé àwọn ní ambulance, ṣé wọ́n sọ fún ẹ pé hospital yẹn ní ambulance. ìyá ti jà wọ́n yàn. ẹ jẹ́ agbọ́n tí bàbá yẹn sọ, àti fẹ́ parí program máa ká tí bàbá prophet Moyo àwa close eléyìí. èmi náà sáré sí ìdàbà ẹ̀dẹ̀ẹ̀dà mo sára ẹ̀kọ́ ya. ok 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 ok. ṣé irun rẹ ló ń gbà yẹn ni? gbogbo kọ́ọ̀pù tó gbà ìwọ ló fi mú mi rí. àfáà mi wá ń ṣìrún kí ọmọ àlè orí rẹ̀ ò pé. bàbá yìí kò ní bàjẹ́ fún yín ìmáàmù Ọ̀fà. ibikíbi tẹ bá wà fún ọ̀rọ̀ tẹ sọ yìí, torí tẹ́bi bá ń ṣépè ní bíbá àwọn èèyàn máa ní kí ni mo. ìmáàmù Ọ̀fà ní orí rẹ̀ ò pé. ọmọ àlè ó gbẹ̀rún dúró. Allahu Akbar, Allahu Akbar, ashadu an la ilaha illallah, ashadu anna Muhammadu Rasulullah, hayya ala salah. ó wá rántí pé nàìjíríà gbá bọ́ọ̀lù wọ́n lose, wọ́n sunkún ọmọ àlè lórí irun. bomb bastard, ọmọ òfò wèrè. ìran rẹ ló ń gbá bọ́ọ̀lù ní kíní kan wọ pẹ̀lú yẹn. ní agboolé ẹ TV tó fi ń wo bọ́ọ̀lù yẹn inú pọ́ọ̀bù kan ló ti lọ wò ó. àṣẹ ẹ̀yin ọ̀tẹ̀ ń lo pọ́ọ̀bù lọ́dọ̀ yín. olóyè nìyẹn. nígbà tó olóyè dé, olóyè ní kọ́dínlẹ̀ ẹ̀yin wo bọ́ọ̀lù. mo ní bá èmi wo bọ́ọ̀lù, ọmọ yín ló máa ń wo bọ́ọ̀lù. èmi máa wo máa yù máa play o. mo ní kí la máa ṣe sí báyìí, mo pe wà látà. mo ń bọ̀ lọ́dọ̀ yín, mo rí mẹ́sẹ̀gì yín o, second hand page. wọ́n ní APC ní ó ti di cancer sí gbogbo wa lára báyìí. Tinubu ti wá dàbí Muhammad Gaddafi àbí? mò ń bọ̀. olóyè bá ní àwọn máa wo bọ́ọ̀lù Super Sunday.
èmi ní kí la máa wá ṣe sí báyìí bàbá tó náà fẹ́ wo bọ́ọ̀lù olóyè wa ní àbí ká lọ sí pub pé mo pe wà látà ọmọ mi dẹ̀ ní kinní kan tó máa fi wo football ó náà wò rí mo ní ó má ṣe yẹn fún mi àsìkò tó lóye wá yìí àsìkò yìí kò ń ṣe ìgbà tó máa náà wò rí àṣeyàn tẹ̀lé ra 1 day pass kó fi wo football gbàtẹ́bì kí n wò ọmọ mi wá ní dad why you worry yourself bàbá yìí ó wà technology ni mo ní kí ló mean ó ní you can buy 1 day mo ní ní bá rà ní bá polóyè pé olóyè Sunday yẹn ajọ́ máa wò nílé ni mo ní exclusive olóyè ṣe ń gbé àtọ́ scott olóyè mo ti release àwọn video ẹ mọ̀ pé media máa tọ́jú àwọn kan pamọ́ ni exclusive ti bá release ẹ̀ ní sí gbogbo wọn lọ́ máa já kẹ̀mọ́ mi àwọn máa fi gbowó gbogbo àwọn platform yẹn lọ́ máa fi gbowó mo mọ̀ yín but a gbọ́dọ̀ release ẹ̀ bẹ́ẹ̀ kó wà in public domain àìmọye exclusive tèmi àti olóyè àtọ́ scott bá olóyè gbé bàbá yìí láìkì bọ́ọ̀lù tó yìí ó láìkì bọ́ọ̀lù gan olóyè gbowó ṣá inú ilé mi báyìí ni bá connect ẹ lolóyè bá jókòó ní Super Sunday ẹ jẹ́ wọn náà gbá bọ́ọ̀lù wọ Nàìjíríà lùzọ wá ń sunkún lórí irun ọmọ àlè ìwọ tó yẹ kó làdáni tó yẹ kó kírun ó wá rántí pé Nàìjíríà lùzọ wá ń sunkún kò wá rántí pé ó yẹ kó òun ké suratu fatia ìyẹn á máa ké fatia kó tó ké kúlú aláwọ̀ lé lórí rígbà tó bá gbẹ̀rún dúró lónìí kúlú aláwọ̀ had aláwọ̀ samad lábìyàn dédé wà láhàmìyúlá wà lámì lọ́ba àwọn èèyàn bá rí pé àfà ké fatia ó ní ẹ má bínú ló bá ṣe bẹ̀rẹ̀ fatia ọmọ àlè òun ni máàmù yìí ń sọ tom bastard kí ní kàn wọ pẹ̀lú Nàìjíríà win wọ́n lose gbogbo ìtọ́ àìmọye àwọn tó ti fi Nàìjíríà sá lọ ẹni tó ń jẹ̀ṣẹ̀ tó bá ti gbé dá Amẹ́ríkà báyìí pẹ̀lú parí tọ́gbà lọ́wọ́ ẹ̀ ó ti ya dànù ikú Rashidi Yekini kí la ṣe fún látijọ́ tó ti kú a ní Nàìjíríà ń ṣe country ẹja agbọ́n tàfà ìsọ ṣẹfẹ́ lójú àfà mo lè fojú ẹ̀wọ̀n yìí ìmáàmù ọ̀fà ló ń pè wọ́n ó yá. wọ́n lè lọ Nàìjíríà lọ sọkún Nàìjíríà tó fẹ́ ní education tó fẹ́ ní health infrastructure. ó fẹ́ nínú health ó fẹ́ nínú gbogbo nǹkan. àfáwé náà wá sí òkè lórí wọn ní ọmọ wa lára ẹni orí ìlú òpè ọmọ rẹ dáná wọn. kódà sí Nàìjíríà bá gbọ́ bọ́ọ̀lù tí a bá yege èmi wà náà tí wọ́n sunkún. ṣé ń gbọ́rọ̀. ẹ yege bí eré pa ẹ fẹ́lì níbi gbogbo nǹkan kò sẹ́ni kéde kò sí pa. bẹ́ẹ̀ yóò kọsẹ̀ kò lè rí òògùn lọ́sibítà. kò sí lákòóso ni wọ́n bọ́ọ̀lù ọ̀nà lọ ọdún mẹ́fà wọ̀ níṣẹ́. ìmáàmù ọ̀fà ọlọ́run bá wà pẹ̀lú yín àròlé ní ṣé mo san TV license ẹ̀yin ò san dandan tí ṣéyàn lè wà nílùú ikọ́ máa san TV license máa jẹ́ kí TV license wá gbé mi lọ sí prison wọ́n gbé yàn lọ sí kọ́ọ̀tì ọkọ̀ máa fún ẹ ní option tó fi lọ sí prison àbí wà lọ san. ẹ jẹ́ ká wá torí ètò yẹn kù 4 minutes lórí tẹ́lẹ̀ àwa wọnú sírí software ẹ mọ̀ pé software yẹn gbogbo nǹkan wa máa show ní background ẹ máa rí gbogbo ẹ tẹ́ ń bèrè account number yẹn so ẹ jẹ́ ká lọ kan tí bàbá mi Mọ́yọ̀ kọ́tà bá ti ṣe 3 hours yìí tán a máa close ẹ̀ ẹ̀yin náà sáré lọ tọ̀ ìwọ títọ̀ ń gbọ̀n ẹ̀yin tẹ́ fẹ́ sáré jáde ẹ̀ plug ẹ̀ sínú mọ́tò yín alágbo náà ń kí gbogbo wa àwọn ọmọ Yorùbá nation a máa délẹ̀ lérí kò sẹ́ni tó máa dá dúró ẹ sọ fún Tinubu pé àkóbá ló fẹ́ ṣe fún 2027 kó divide Nàìjíríà àbá anybody ṣe mọ́nu wọn kó máa padà bọ̀ lé gbogbo àwọn sínétọ̀ olè yẹn ẹ máa padà bọ̀ ẹ̀yin olè sínétọ̀ olè amósùn olè Gbẹ̀ngà Daniel olè Ajíbólè olè Jàgùdà báláwo bánsánì bomb bastard ẹ̀yin olè ká máa ṣe constituency project ẹ̀rí dínà ìyẹn mú gbogbo owó constituency project ó ra mọ́tò ó ti invest síta tẹ́ bá mọ etí dínà ń gbà níta ní every month ó lè ṣe anything tó bá wù gbogbo owó tó ní káwé invest sínú constituency project àwọn ti dá sí ọtí invest síta jẹ́ kó fún wọn náà ní $100,000 láàárọ̀ yìí kó lọ invest síta má invest sínú náírà torí ìlú òfò ni o a máa depreciate mọ́ ẹ lọ́wọ́ ni lọ invest $100,000 síta wàá wá mọ iye tó máa gbà wọlé ní every month ntí gbogbo wọn ṣe nìyẹn idiot all over the place èmi wọn sọ̀rọ̀ níbẹ̀ oní kí n dákẹ́ bàbá oníṣoríire tó bá tún ní kí n dákẹ́ ìyá tó bí ẹ gan mo kàn respect ìyá ẹni ọmọ àlè lórí burúkú idiot all over the place Tinubu àwa nífẹ̀ẹ́ divide Nigeria òun nìkan lọ́nà àbáyọ àwọn olè
ẹ jẹ́ àkáǹtì Professor Moyo sọ ó kù 2 minutes tí mo fi end the program yẹn. Ìtí Ifá sọ mo ò ní kó gbàgbọ́ lórí ẹ̀ bó mo gbàgbọ́ bó ẹ̀ kó má gbàgbọ́ problem tí nìyẹn. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá tẹ̀ ń ṣe oríṣiríṣi program tẹ̀ fi ń ṣe education kò ṣe gbogbo èèyàn náà ni ó support Yorùbá nation lóòótọ́ àwọn kan bá ṣẹ́ lọ mo tẹ̀rí kan ó ní Koiki ó máa jà fún Mohbad orí ò pé ó ti jà fún Tolúlọpẹ́ ló ti lé tó kú tí màá máa jà fún Mohbad kọ́ Mohbad ni mò ń bọ̀ wá jà fún Mohbad Tolúlọpẹ́ tó kú bá mi ṣe tí wọ́n strip naked tí wọ́n jù sórí bíríìjì lẹ́kọ̀ọ́ ẹ ti jà fún ẹ̀yàn máa lè ṣé Mohbad nìkan lọ́mọ Yorùbá idiot all over the place mò ń bọ̀ wá jà fún Mohbad kọ́ Mobudu ni tábàgbà Yorùbá nation ikú tó pa Mohbad àmújáde but for now ikú tó pa Abíọ́lá àìtí mọ̀ ọmọ àlè ikú tó pa Délé Gíwá mo ìtí mọ̀ màá wá ikú tó pa Mohbad gbogbo oríkẹ́ má lọ dúra papọ̀ kájọ Jáde tó lóye bá ti ní ká Jáde àti olóyè àti bàbá wa gbowó bàbá Kítóyè idiot all over the place. Ẹgbọ́n tí bàbá yìí sọ láàárọ̀ yìí Prophet Moyo ẹ lè má mẹ́rin tó ń jẹ́ bẹ́ẹ̀ ojú wọn lélẹ́yìí ó wá sílé after 40 years Ọlọ́run ló ní wọ̀ pa sí Nàìjíríà bàbá yẹn náà wọ́n wálé mọ́ ó ní tá bá ti gba Yorùbá nation wá wálé after 40 years 1980 something lọ ní bàbá yìí ti kúrò Nàìjíríà Ọlọ́run ló ní wọ̀ pa sí bọ́dà èèyàn lórí burúkú ọmọ dédé tẹ́níkà keep Nàìjíríà ẹgbọ́n tí bàbá yìí sọ pẹ̀lú ọ̀rọ̀ wọ́n ní 14 hours ago Nigeria in 2027 a glimpse mo fi sáré kà ní kíákíá mo ti pé 3 hours. What does Ifa say about political election in Nigeria in 2027 and the general state of the country? Question mark. First, let me recount why I decided to consult Ifa for an answer before revealing what if. What I can record the back. I think I should record this place. I can record it mo fẹ́ sọ yìí mo kí gbogbo alẹ́ nǹkan sí à ń ṣe fundraising náà 3 hours màá mọ ìta ti raise nígbà tá a bá parí program yìí tí bá máa fi bẹ̀rẹ̀ the second one. Orí ètò Koiki Media láwà ní èní ní ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2025 ní agogo 15 minutes past 11 àti bẹ́tò yẹn dé 3 hours kó tó di pé a bẹ̀rẹ̀ sí ṣe rìkọ́dìrì ẹ má bínú ẹ̀yin tí ẹ máa ń gbọ́ VN wa ẹni tí bàbá wa tí mo fẹ́ ka ọ̀rọ̀ wọn jáde ẹni tí wọ́n sọ lórí Facebook wọn òun la fẹ́ kà jáde òun ni bàbá wa Professor Moyo Okedeji tó ń gbé nílùú Amẹ́ríkà àwọn ló wálé ní December bíi ọdún kan sẹ́yìn nísìn tí wọ́n fi pa ní bọ́dà àwọn Fúlàní àtàwọn tí wọ́n ní wọn kì í ṣe ọmọ Yorùbá gbogbo aláran tí wọn Prophet Moyo Okedeji ẹ jẹ́ ká sáré kà èdè òyìnbó ni máa fi kà ó èmi ò gbọ́ Yorùbá láti translate ẹ̀ èyí tẹ́ bá gbọ́ English ẹ̀ ẹ wá ẹni tó máa bá yín ṣe translation ẹ̀ fẹ́ni tó bá gbọ́ VN. Koiki Media bringing the work closer to your doorsteps. Nigeria in 2027 a glimpse. What does Ifa say about political elections in Nigeria in 2027 and the general state of the country? First, let me recount why I decided to consult Ifa for an answer. Before revealing what Ifa told me, by the way, you don't have to be a babalawo to ask Ifa a question. If you learn how to do it, your Ori gives you a direct link to the divinity because your Ori is one of the divinities. I have always worried that Nigeria in 2025 is a mirror of 1965. Those who know how 1965 was the slippery slope that led to the 1967 and the consequences for the nations of development of 1967 would understand why I have always worried that Nigeria has returned to the mid-60s. For the last 2 years, I did nothing about my worries. The news from Nigeria in the last couple of weeks, however, compelled me to turn to Ifa for some illumination. I asked Orunmila, what is the fate of Nigeria in 2027? Question mark. The Odu that appears is Ogunda Okoron. Ogunda Okoron. Ogunda Okoron. Listen to what the Odu says.
Ogunda flies off and becomes Okoron. The owner of Okoron flies off and becomes Ogunda. A huge hippo falls upon the ground pig. The ground pig falls upon the hippo. They are the ones who cast divination for uncountable number of trees who were traveling from the source of Orunmila to Aye, the earth. This forest of tree asked Ifa, the earth, that we are going, will it be good? Question mark. They were asked to perform sacrifice, full stop. They said, when we arrive on earth, won't we be performing sacrifice also? Question mark. Ogunda flies off and becomes Okoron. The owner of Okoron flies off and becomes Ogunda. A huge hippo falls on the ground pig. They cast divinations for Ako tree, who was coming from the source to the earth. The other trees then voted Ako to be their leader. They crowned him. They warned him, you, Ako, offer sacrifice. You are the crown as king. You should always offer sacrifice, so you may not lose the crown on your head. But the Ako tree decided not to offer any sacrifice. Later, the forest of trees arrived on earth. They conspired and rebuked Ako. They decided that on the 17th day, they would uncrown Ako. They said, didn't we warn you? Question mark. As long as Ako remains crowned, none could touch its back with a knife. Whoever does that will be in a tremendous trouble, even up till today. The forest of trees conspired against Ako. Ako said, Ogunda flies off and becomes Okoron. The owner of Okoron flies off and becomes Ogunda. A huge hippo falls upon the ground pig. The ground pig falls upon the hippo. They are the one who cast divination for uncountable number of trees who were traveling from the source of the earth. They were asked to perform sacrifice. They refused and did not comply. Ako, the one keeping the rear, wore the crown, the forest of trees. You are all conspired and destroy Ako crown. You, forest of trees. Now, interpretations. 2027 will witness conspiracies, rebellions, insubordination, even pushes, as the Ifa verses indicates. The tree of the forest will conspire against Ako, the crowned one, because Ako did not listen to their warning. They will succeed in destroying Ako's crown. This is what Ifa says. Ifa words always come true. Now, let me pick some of the few comments. About 44 different comments has arrived. Oluwatobi, let me not mention the names of people that are commenting. This one says, I dreamt about this a couple of weeks ago. They will instigate the governors against him. The fray will be so huge that the man in question will be scared. He will scale through if he can plan ahead, because there will be a big fight between number one and number two. I comment as well. Koiki Media said, well done, sir. This next person said, thanks for sharing this. Agba oni tondile lorile. The next person said, excellent job, professor. Based on this divination, it seems that the failure of Ako to carry out the prescribed sacrifice resulted in his detriment. However, the saying in Yoruba that goes towards bí oni ti rí ọlá kò rí bẹ́ẹ̀ o ni ohun mi babaláwo dá ifá ọ̀run. I hope this saying could save us from the bad situation or not applicable. Eléyìí ni I do not know how to consult Ifá, nor do I understand how to mine his knowledge. As a Yoruba, I admire his rhetoric of knowledge, philosophy, divination. I wish I have the time to look more into Ifá, although I am a practicing Christian. Talking about Ako, my Ori has been telling someone is cooking, but Ako will triumph. This time around, whatever the forest of the tree is plan is, they will never be able to act with the accord. Their plans will be immortal, imojo, as they say in Yoruba. They will converge and disperse
What will happen afterwards, I do not know. But something tells me the center we hold but will be shaken. Professor Moyo replied back, thanks for your opinion. They will succeed. This is another person comment underneath that. They will succeed in destroying Àsìkò crown, but will Àsìkò cease to be king? Question mark. I'll take two more. This is a great insight. Based on your conclusion, I will take it that if I say that Ibi was the outcome and that Ebo is necessary to change the Ibi to Ire, if the Ebo and the directives of Ifa are not followed, then the outcome will remain in some way for Àsìkò to receive the lesson he and his people need. Only Ifa knows whether or not the Ebo will be performed in full. I will stay in tune. Let me take the last one. The conclusion of Ifa words has always come true. Makes it more scary. 2027, still long event, can evolve with time. Things can surely change. Too early to conclude. I don't know how you feel about this, but this is what Ifa says from the message coming from our very intelligent professor of history, Professor Moyo Okedeji, that is currently based in Texas, in America. Koiki Media, bringing the world closer to your doorstep. Tani Àsìkò, tani wọ́n bá sọ̀rọ̀, èmi á fi yẹn sílẹ̀, fẹ́yìn náà kẹ́ máa ṣe kíni, kẹ́ máa double around it. Mo ní by the international platform, tó bá miss the program mi, wàá máa miss so much. Mo kí Professor Moyo Okedeji, mo kí our Grace Olúṣetán. So let me end it here. Mo kí bàbá mi Tèmi Dayo Dennis Omitogun. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri. So we're gonna end the broadcast at the junction here, and then we start the next one probably in the next few minutes. But for now, mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Yorùbá nation, no going back, no retreat, no surrender. This is Koiki Media, bringing the world closer to your doorstep. Bye for now. I will leave the Instagram on and the Twitter space, because that will not interfere with what I'm about to start now. So I will just leave those ones running while we kickstart the next one. Enter our Facebook, we end it as well, and we start the next section in a few minutes.